Mo jute bi mo se nte Oluwa se yi oso bukola lo kiyin wi pe chala fi ala bayi gbogbo le nko eku akoko yi esiku odun tutun lagbara olorun emi wa yo sopo odun lori ra la yi e kaabo sinu odun yesana 21 ironi mi o ni sin olorun je ka kokoro bayi elele life ya koko sofo eyin ololufe global laughter deficit comedy eyin ololufe mi ni loko lona oja mo ni e kaabo sinu odun ayo odun idunu odun orire odun ti o san wa sire ti o san wa sayo a o rire bara wa se ninu odun yin lagbara olorun gbogbo eyin omo lodun mo kiyin lati agogo yi bẹ́ẹ̀ ni ọjọ́ àkọ́kọ́ nínú ọdún 2021 ni mo wà yìí mo kí ẹ̀yin ọ̀gá mi mo kẹ́yìn bàbá mi mo kẹ́yìn ẹlẹgbẹ́ mi lórí ètò tí ẹ̀ ń tò lágbára lọ́wọ́ ọlọ́run yóò wá fún yín tò kòkó ní dẹ̀rù gbogbo iléeṣẹ́ tv station pátápátá akíwa kọ́ àbọ̀sùn ọdún 2021 yóò sàn wá sí rèwò àwọn kọ́sítọ́mà lárúbáríkà ni yóò bá wa dúró pọ̀ ní ọdún yìí kí ló gbé mi dé lónìí àwọn ẹbí aláyọ̀ olóríire kan ló gbà mí lágo nítorí bàbá wa olóríire Sulaiman Ọláríwájú Ìyàndá Abdulrahman olóríire ọjọ́ òní lẹ̀ ń wò yẹn 2021 àwọn náà nìyẹn Ọláríwájú ni wọ́n bẹ́ẹ̀ ni ọlá yín tó ń rewájú kò kókó ní rẹ̀yìn mọ́ lágbára lẹ́dùnmọ̀rẹ́ mọ́mì wa alájà ìyàwó yín olólùfẹ́ yín àyànmọ́ yín ẹnì kejì yín bẹ́ẹ̀ ni wọ́n ní kí n wíṣì yín ni pé ẹ kú oríire ọjọ́ òní wọ́n ní happy birthday dia wọ́n ní long life and prosperity wọ́n ní lágbára ọlọ́run ẹ ò lura yín pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ wọ́n sì fi ọ̀rọ̀ ránṣẹ́ wípé ní ìkíni wá láti ọ̀dọ̀ gbogbo àwọn ọmọ tó tara yín jáde wọ́n ní ẹ kú oríire ẹ̀mí tó ṣe yìí yóò ṣe mí lágbára lẹ́dùnmọ̀rẹ́ màmá wa alájà ló ní kí n wípé happy birthday long life and prosperity bẹ́ẹ̀ ni àwọn ní ẹni àkọ́kọ́ tó wíṣì olólùfẹ́ wọn níbí gbogbo àwọn ọmọ yín náà kí n dé bẹ́ẹ̀ ni àwọn ọmọ yín náà ti fàtẹ̀ ránṣẹ́ ń bí inú àwọn yìí dùn wọ́n ní happy birthday daddy love you wọ́n ní long life and prosperity màmá mi olóríire aláyọ̀ ẹni ńlá ẹni pàtàkì ó fi ìkíni ránṣẹ́ láti ìlú ìṣàgámù wọ́n ní àwọn ni ìyá ìbàdàn ó ti máa yé eyín dáadáa láti ìlú ìṣàgámù wọ́n ní àwọn ni ìyá ìbàdàn wọ́n ní àwọn ọmọ rírì yín wọ́n ní ẹni ọ̀wọ̀ ní ẹni àpọ́nlé ní ẹni ẹ̀yẹsì ní pẹ̀lú wọ́n ní àwọn ọmọ rírì yín nínú ẹbí bẹ́ẹ̀ ni màmá mi màmá ìbàdàn wọn ní dárúkọ yín dédédédé wọn ní ẹyin ni sọmọrẹ àdínrín Sulaiman Ọláríwájú Ìyàndá Abdulrahman tí àwọn èèyàn ń pè ní aka minister ní àwùjọ ibi tí ẹ wà tẹtí jẹ tẹtí mu ọláṣẹlẹdùnmọrẹ wọn ní ẹ ti dẹni pàtàkì níbẹ ẹni dẹni ẹtẹ minister ní àwùjọ ibi tí ẹ ti pa tẹtí jẹ tẹtí mu wọn fi àtẹ̀ránṣẹ́ pẹ̀lú owó àdúrà àtowó ìkíni wọ́n ti ṣe kíni wọ́n ti fi ránṣẹ́ ní síwá ní ìyìn wọ́n ní àwọn fẹ́ kíni àwọn fẹ́ kí ẹni pàtàkì bẹ́ẹ̀ ni màmá mi ìyá ìbàdàn mo ti jíṣẹ́ yín gẹ́gẹ́ bí ẹ ṣe fi rán mi gbogbo wọ́n sì ń fi àkókò yín náà sọ wípé gbogbo àwọn ọmọ olóríire tó tara ìyá ìbàdàn jáde àti bàbá ìbàdàn wọ́n ní kínkín yín náà láti orí bọ́lá dé orí òjò dada oníkìyín bẹ́ẹ̀ ni oníkìyín bẹ́ẹ̀ sì ni ọmọ yín aishat àti fatia wọ́n ní àwọn ọmọ rírì yín sà gbogbo wọn kóra wọn jọ pọ̀ wọ́n fohùn ṣọ̀kan wọ́n ní happy birthday long life and prosperity wọ́n ní ìgbà ọdún kan bẹ́ẹ̀ sì ni èèyàn pàtàkì kan náà fi àtẹ̀ránṣẹ́ àwọn náà ni broda mi broda isaka láti ìlú èkó wọ́n ní happy birthday sir wọ́n ní ìgbà ọdún kan o
Ah, ma mamie, a dit papa, mi, elle a ça. Ah, ah. Goda, ah, papa, tu m'as dit, chiaco, l'autre, chiaco, ni. On a dit, guinée, la chè. Eh, papa, mi, a dit, ma mamie, a la ja, a dit, a la ji. On fait guinée, la chè. On est happy birthday, ou. Eh, papa, mi, a dit, ma mamie, tu j'ai ma baille, a dit, y'a tout choloco, y'a ou aller aïe. On est happy birthday, no life and prosperity. On est à Idunoni, et il dit, allez, pas nous, j'ai la barre, little money. Mais n'est-ce pas là, il y a un peu à me, à faire au long, à Dugaba, à Gola, et il y a un peu à me, et il y a un peu à me, il y a un peu à me, et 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 il y a un peu à me, on a un peu à me, et il y a un peu à me, association, et il y a un Jackie Jado, au lieu de Nigeria. Benny, on est happy birthday, ça, minister. On est chez Champ, happy birthday, ça, minister. Gogbo, on association, et là, pata pata. On est en mourir, on est en patakini, ni à Woujo. On est au Louak, on est signé. On est au Louak, tu tuni. On est happy birthday. On est en tout tiers, tiberay. Il y a yo, yo, ma pa, il y a. On est en l'air, ma pa, et le pioneer. La chère du monde, elle s'est dépaillée, elle est d'un. Aujourd'hui, bien, non, il va arriver à dire. Comment avez-vous dit, j'ai dit, appelle la cimetière, non, il est. Ben, il est toujours, je vais vous faire l'autre, et il n'y a pas encore une autre, il y en a 21, non. Moi, moi, non, 1st January 2021, aujourd'hui, pas taquine, aujourd'hui, il y a un camarade Badra, Fouéry, Ayo, Ibogon, Oriri, Ben, et puis aussi, Jeff, moi, pour que vous ayez un homme, il était un bon. La chaleur du monde, il va nous dire, il va nous dire, et je vais vous dire que la chaîne est là. Et je vais vous dire que la chaîne est là. Et je vais vous dire que la chaîne est là. Et je vais vous dire que la chaîne est là. Allah is the one who loves the muhsinin. He is our creator, he is our sustainer, and he is the one who has power over all. Give thanks to Allah for the moon and the stars. Praise him all day for what is and what was. Take hold of your iman, don't give in to shaitan. Oh, you who believe, please give thanks to Allah. Allahu Ghafur, Allahu Rahim, Allahu Yuhibbul Muhsinin. Huwa Khaliquna, Huwa Raziquna, Wa Huwa Ala Kulli Shay'in Qadir. Allah is Ghafur, Allah is Rahim, Allah is the one who loves the Muhsinin. He is our creator, he is our sustainer, and he is the one who has power over all.